sílẹ̀ o ara ló ń ta wọ́n ṣe mọ́ o náà bá sunkún sójú bẹ̀rẹ̀ má ti fi ìgbín sọ kó fẹ́ yẹ ẹyẹ kó lọ ìgbín sọnù sígbó wọ́n dúró títí ọwọ́ wọn ò tó ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn ó dórí àwọn lọ́tẹ̀ o ó dórí àwọn lọ́tẹ̀ o àbọ̀dórí àwọn lọ́tẹ̀ o ó dórí àwọn lọ́tẹ̀ o ọmọ iná náà mi arán síná orí mi dákun má ṣì mí lọ́nà o mo tẹríba fàdàgbà o àgbà ẹ̀ foríjì ni ojoojúmọ́ ni mo. ìgúnnugún mo dé ọlọ́jà kẹrúrú. yóò fojú tí rìn wọn. àkàlà mo wọ̀lú ọlọ́jà bàgẹ̀bàgẹ̀. torí oníkọ́ tó yẹ. òdìdẹrẹ́ mo dé kẹyẹkẹyẹ ó wábi wọ́ sí. màmá ń bọ̀ wá dàgbà o. ìbà ọkùnrin o ìbà obìnrin ìbà ọmọdé ìbà àgbàlagbà ìbà oyún inú mo sì bá gbogbo àṣẹ ẹ̀dí. eégún lé ìbà ìsìbà òde ìbà lọ́wọ́ yín. bọ̀ wá dàgbà o. ìbẹ̀yìn àgbààgbà tó lódùmarè kólé ayé lé lọ́wọ́. lójú kòkòrò bá. ọmọ yín mo jẹ́ ẹ máa kó mi mára èmi mà ti fòbí jẹ́pọ̀. ó dára jù o kọ̀wé. bàbá mi olúwa adémọ́lá ọládìran ìbáyín lálẹ́ yìí. ìmọ̀ orí màrò ẹ̀ka gbogbo náà ní ilé ayé. babaláwo nínú ilé mo yìnbọn rú Ọ̀rúnmìlà mo yìnbọn yẹ ẹ̀yin bàbá mi mo yìnbọn ṣiṣẹ́ ẹ má fọ bàrà kò sí kó mi níyè tèmi lọ. má forí orí kìlọ̀ lò. ìbà bàbá ìbà yèyé. iye sábà mọ́ àwa ò ní sábà. ìbà bàbá mi àrìndé ọ̀wọ́. ilé ayé o. ọmọ olómù apẹ̀rán ọmọ lọ́rọ̀ agogo ibi tó bá wà lálẹ́ òní bàbá mi ilẹ̀ eré ni. àmọ̀láyé àwa ò ní sábà. olódùmarè ọba ìbà rẹ̀ lálẹ́ yìí. ìtọ̀rẹ́ àtàrà ilé o. àwa ò ọláyímíká àyìnlá mo dúpẹ́ lọ́wọ́ gbogbo olóore. ní sábà. gbogbo èjìká tí ò jẹ́ ká so yẹ̀ lọ́rùn èmi abíọ́dún ọmọláwùyí mo dúpẹ́ o mo mọ̀ á lóore lágbára lọ́wọ́ olódùmarè ẹ̀ ní mànira. wọ́n múra wọn sáré kárò sọ́kọ̀ o àyàn ọmọ ògbó. ẹ̀gbọ́n mi dáadáa rasheed adéwálé adékànbí orí ilẹ̀ ọmọ mo kì í yín ẹ̀ka alẹ́ bàbá òun lágbára lọ́wọ́ olódùmarè iwájú lójúgun gbé lẹ́la iwájú lọ̀pẹ́ ibi tí yóò máa rí sí ẹ̀ ní mànira o lẹ́yìn ọmọ apá èkúté lẹ́yìn káwùsá apá ọ̀tá ò ní ká yín tọmọtọmọ bẹ́ẹ̀nu mọ́. bẹ́ẹ̀ bá ti ń ta yóò máa dán ni gbogbo gitẹ́lẹ́gbèdè bá fọwọ́ bà dídún ní dún orí lẹ́la lágbára lọ́wọ́ olódùmarè ẹ̀ ní sàṣetì o apá ọ̀tá ò ní ká yín mo dúpẹ́ o mo lórí mo mà lóore. bàrò mo lórí lálá bàrò. àwọn yorùbá wọn a máa pa òwe kan bí yorùbá bá rí ẹni tó ń ṣe àyọjúràn tàbí tó ń yọnu sọ sí ọ̀rọ̀ kan tí ò kàn lọ́wọ́ tí ò kàn lẹ́sẹ̀ òun làwọn yorùbá òun ni wọ́n máa ń pa òwe tí wọ́n sọ̀rọ̀ bá lálẹ́ òní. ilé ayé wa o. yorùbá máa sọ wípé Fálànà gbọ́ tiẹ̀ tara ẹni là á kọ́ gbọ́ sẹ́yìn náà ti gbọ́ òwe ọ̀hún rí akọni wa ǹjẹ́ ẹ mọ̀ tó bí òwe ọ̀hún akọlẹ̀ bẹ́ẹ̀ bá mọ̀ alẹ́ ilẹ̀ gbọ́ kìnìún Fálànà gbọ́ tiẹ̀ tara ẹni là á kọ́ gbọ́. ṣáwa nínú ìdàgìrì ayé dáàbò. ẹ jẹ́ ẹ máa fi tó gbogbo èèyàn olólùfẹ́ mi Abíọ́dún Ọmọláwùyí létí wípé lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè látòrí ètò tó ń bọ̀ lọ ẹ máa lóore ọ̀fẹ́ láti pè mí wọlé ńgbà tí àsìkò rẹ̀ bá tó bẹ́ẹ̀ bá wá pè wọlé wọ́n máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹni bá ti pè wọlé bí n bá ti béèrè ìbéèrè ńlẹ̀ bá máa jẹ ẹ̀bùn. kọ́ máa fi wá sí. ìbéèrè àwọn ìbéèrè oní ẹgbẹ̀rún kan yóò máa bẹ tó jẹ́ pé tẹ́ ẹ bá ti gbà ẹ gba ẹ̀bùn ẹgbẹ̀rún kan náírà. mọ́sá bákan náà wo ni ẹlẹ́gbẹ̀rún méjì náírà òní ó wà àwọn ẹlẹ́gbẹ̀rún mẹ́ta náírà òun náà ó wà bẹ́ẹ̀ bá ti gba àwọn ìbéèrè yìí àwọn lẹ́ẹ̀bà máa gba àwọn owó yìí ní kẹ̀tíkẹ̀tí lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. àwọn ọ̀tá ti ìkan lára àwọn olólùfẹ́ ètò yìí dáadáa òun ló ní ká ṣe bẹ́ẹ̀ ta ni mò ń wí ọ̀gbẹ́ni Rasheed Adéwálé Adékànbí ìbá wọn ọ̀tá mo dúpẹ́ lọ́wọ́ wọn púpọ̀ púpọ̀ tí wọ́n ti rò gbogbo ẹni tí ò fẹ́ kétò yóò parẹ́ tẹ́ ẹ̀ fẹ́ kétò yóò parun jẹ́ tí wọ́n lọ ìgbà alẹ́ yín ó máa lé ni ọ̀tá tí wọ́n àwọlé yín ò ní pẹ̀dín ànújẹ́. béégún bá jòkó aṣọ rẹ̀ á ṣẹ́kù ni àwọn lágbára lọ́wọ́ Olódùmarè ẹ máa ní àníkún ire gbogbo ní ìpele ìpele láṣọ àlùbọ́sà ọ̀tá tí wọ́n rẹ̀ lájọ. lágbára lọ́wọ́ Olódùmarè ẹ̀ ní táwọ́ ná mo dúpẹ́ o. àwọn ọ̀tá tí Fálànà gbọ́ tiẹ̀ ìbànújẹ́ tara ẹni là á kọ́ gbọ́ ilé àwọn kí ló bí òwe ọ̀hún ìbá ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ṣe é rí Fálànà tá à ń wí yìí ọmọọba ìlú kan tí wọ́n ń pè ní
Ògódó òun ni Falana tá à ń wí yìí. Ìlú Ògódó yìí ó wà ní apá odò Ọya lọ́hùn-ún, ibẹ̀ ni ìlú Ògódó yìí wà. Ṣé ẹ wá rí Falana gẹ́gẹ́ bí ọmọ ọba? Ṣé mọ̀ pé àwọn ọmọ ọba láyé àtijọ́ wọn a máa jẹ ayé fàmílétè ń tutọ́? Irú ayé bẹ́ẹ̀ òun ni Falana òun lòun náà ń jẹ. Ìyàwó oníyàwó gbígbà. Kò sí àrà tí Falana máa dá láàrin ìlú, ṣùgbọ́n jọ bí ẹni wípé ohun tó ń ká àwọn èèyàn lára jù ní ìyàwó oníyàwó tí Falana ń gbà. Gẹ́gẹ́ bí ọmọ ọba, ṣe mọ̀ wípé koríko tọmọ ọba bá tẹ̀ nígbà náà àtẹ̀gbé ni. Kò sẹ́ni tó lè sọ wípé ohun tí Falana ń ṣe yìí ò dáa, ṣùgbọ́n gbà tákòókò kan àwọn èèyàn kan wọ́n bá sọ kàákin wọ́n lọ bá kábíyèsí. Kábíyèsí wọ́n yíká ọ̀tún wọ́n yíká òsì kọ́bọ̀ ó pẹ́ láàfin o. Wọ́n bu erùpẹ̀ wọ́n fi pa orí wọn. Kábíyèsí báyìí kàsá báyìí káwòdì. Ẹ̀rí Falana ìyàwó oníyàwó ni Falana ń gbà láàrin ìlú, ohun tí ò tọ́ òun ni Falana ń ṣe o. Ṣùgbọ́n kábíyèsí kò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Àwọn aráàlú kóra wọn jọ wọ́n ta Falana lójì. Ńgbà wọ́n ta Falana lójì, Falana kàn ń fi wọ́n rẹ́rìn ni, kò san òjì ọ̀hún. Àwọn èèyàn wá wò wípé kò gbúdọ̀ máa rí báyìí lọ. Bó bá ń rí báyìí lọ ó ṣeé ṣe kí ìlú àwọn ó tú. Wọ́n wá gbéra pa ó di Ọ̀yọ́ Aláàfin, wọ́n lọ bá Aláàfin. Ṣẹ̀rí lásìkò tá à ń wí yìí, bí wọ́n bá dájọ́ ń bì kan bóyá ẹjọ́ ò tẹ́ ẹni tí wọ́n dá lẹ́jọ́ yìí kò tẹ́ ẹ lọ́rùn, Ọ̀yọ́ Aláàfin lonítọ̀hún ó gbà lọ gẹ́gẹ́ bí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn bó ṣe ń bẹ lóde òní. Bẹ́ẹ̀ l'Ọ̀yọ́ Aláàfin nígbà náà. Bí wọ́n bá ti débẹ̀ wọ́n ó sọ wípé ẹjọ́ báyìí ni wọ́n dá mi níbi báyìí kò tẹ́mi lọ́rùn. Ibẹ̀ ni wọ́n ó ti tún ẹjọ́ ń dá. Ṣé ẹ wá rí ẹjọ́ tí wọ́n bá ti dá ń bẹ̀ lákòókò náà, Olódùmarè ọba nìkan ló lè yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Àwọn aráàlú Ògódó wọ́n kóra wọn jọ. Pàápàá àwọn tí Falana tó gbà lóbìnrin tó bóbìnrin wọn lájọṣepọ̀, wọ́n wá gbéra ó di Ọ̀yọ́ Aláàfin láti lọ fẹjọ́ sùn lọ́dọ̀ Aláàfin. Ńgbà wọ́n dọ́dọ̀ Aláàfin wọ́n kúnlẹ̀ wọ́n pàkúwọ́ kábíyèsí báyìí kàsá o báyìí káwòdì ohun báyìí òun ló ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. A sì ti fẹjọ́ sùn lọ́hùn-ún ṣùgbọ́n ẹjọ́ tí wọ́n dá kò tẹ́ wa lọ́rùn, torí wípé Falana tí ọ̀rọ̀ ọ̀hún tó jámọ́ lórí torí pé ó jọ́ ọmọ ọba òun ni wọ́n fi dá ẹjọ́ náà kúmakúma. Aláàfin ni bó bá rí bẹ́ẹ̀ ó bá gbé oníṣẹ́ dìde kí wọ́n rọ̀ rèé pé Falana wá. Nígbà àwọn oníṣẹ́ dọ́dọ̀ Falana wọ́n ní kábíyèsí Aláàfin ní kájọ máa bọ̀ báyìí. Falana ò lè sọ pé kò rí bẹ́ẹ̀. Ìdí ni wípé wọ́n ní Aláàfin ń pè ọ́ òun dífá, bífá bá fọre táláàfin ò fọre ńkọ́. Falana bá tẹ̀lé wọn ó dàfin lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Ńgbà wọ́n débẹ̀ kábíyèsí ní kí àwọn tó wá fẹjọ́ Falana sùn kí wọ́n tún ẹjọ́ ọ̀hún rò. Wọ́n rojọ́ ọ̀hún bó ti rí gẹ́lẹ́ láì fi kankan kún. Kábíyèsí wá bi Falana wípé ìwọ Falana ṣe bẹ́ẹ̀ lórí. Falana ní kò sírọ́ nínú ọ̀rọ̀ òun, ó ní ṣùgbọ́n gbogbo tí wọ́n sọ pé òun ṣe yìí, ó ní àwọn tó wá fẹjọ́ òun sùn àwọn náà ń ṣe bẹ́ẹ̀. Gbogbo nǹkan ló ń ṣe òun làwọn náà ń ṣe, àwọn náà ń bóbìnrin olóbìnrin lájọṣepọ̀. Ibẹ̀ l'Aláàfin ti ní kí Falana ó gbẹ́nu rẹ̀ dákẹ́. Aláàfin ní ìwọ Falana ẹjọ́ tí wọ́n torí ẹ̀ wá fi sùn, ẹjọ́ tí wọ́n wá fi sùn pé ó ṣe nǹkan tí wọ́n wá fi ẹ̀sùn rẹ̀ kàn ọ́, ò ní kí ìwọ Falana ó rán. Ó rí ti àwọn tó wá fẹjọ́ sùn tó láwọn náà ń bóbìnrin olóbìnrin lájọṣepọ̀. Àwọn ọkọ àwọn obìnrin tí wọ́n bá lájọṣepọ̀ ò ní kó jẹ́ kí wọ́n wá fẹjọ́ tàwọn náà sùn kó o wá wo bí wọ́n ó sì dájọ́ ọ̀hún. Ṣùgbọ́n ẹjọ́ tí ń bẹ ńlẹ̀ yìí Falana tara rẹ ni kó o gbọ́ o, fi tàwọn ẹni ẹlẹ́ni ńlẹ̀. Bọ́rọ̀ bá ká àwọn ọkọ ìyàwó tó ní wọ́n àwọn ará àbí náà ń bóbìnrin wọn lò pọ̀, bó bá ká wọn lára àwọn náà wà fẹjọ́ sùn láàfin. Nítorí náà Falana gbọ́ tìrẹ o, tara ẹni là kọ́ gbọ́. Ibẹ̀ lòwe ọ̀hún ti kọ́kọ́ jáde láyé. Láàfin Ọ̀yọ́ ni wọ́n ti ta Falana lójì.
wọ́n sì sọ fún un wípé kó sanwó ìtanràn fún àwọn ọkọ lóbìnrin tí wọ́n wá fẹjọ́ rẹ̀ sùn, kó sanwó ìrìnsẹ̀ kó san fún gbogbo wọn. gbogbo tí wọ́n ní kí Falana ó ṣe pátápátá ló ṣe, tá ń bí tí ò ní lè ṣe é. ibi tó wù ọ́n ti jáde nù pé Falana gbọ́ tiẹ̀ tara ẹni làkọ́ gbọ́. bá a bá rẹni tó ń ran rí mọ́ nǹkan tí ò kàn án tàbí tó ń yọjú ràn lórí nǹkan tí ò kàn án, òun la máa ń lo òwe yìí pé Falana gbọ́ tiẹ̀ tara ẹni làkọ́ gbọ́. ẹ má gbàgbé pé mo ní lórí ètò tó ń bọ̀ lágbára Ọlọ́run ẹ máa lórí ọ̀fẹ́ láti pè wọlé tẹ́ ẹ sì máa jẹ̀bù. bí n bá ti béèrè bẹ́ẹ̀ bá ti gbà á, bọ́wọ́ ikú bá ti mọ ni ó sì fi bọ́jú. bí béèrè tí mo béèrè bó bá ṣe lọ́rìn tó, òun lówó tẹ́ ẹ máa gbà ni ó ṣe tó. ìbéèrè ẹlẹ́gbẹ̀rún kan náírà yóò máa bẹ, ẹlẹ́gbẹ̀rún méjì ó máa bẹ, ẹlẹ́gbẹ̀rún mẹ́ta ó sì máa bẹ látọwọ́ ọ̀kan lára àwọn olólùfẹ́ ètò yìí tí ò fẹ́ kẹ́tò yìí ó parẹ́. wọ́n ní ká máa fi ṣèwúrí fáwọn olólùfẹ́ wa. ta ni mò ń wí? ọ̀gbẹ́ni Rasheed Adéwálé Adékànbí. mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi. báyé bá ń jáyé ẹ̀ ní parẹ́, ipò ọ̀gẹ̀dẹ̀ irun lẹ́sẹ̀ odò láéláé ẹ̀ ní tán nínú ayé. abẹ́rẹ́ ẹnu òsì ní gun yín lágbára lọ́wọ́ Olódùmarè. mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó darapọ̀ mọ́ wa lórí ètò lálẹ́ yìí. ọ̀gbẹ́ni Kúnlé Fálétí mo kí yín ẹ ṣeun o. Ridwan Salaudeen mo kí yín dáadáa, rìwáyà tó mòye mo kí yín ẹ káalẹ́. Aishat Asabi Ìyábọ̀dé mo kí yín dáadáa ìyá mi. Stephen Alade mo kí yín dáadáa o. Galloway Mirosan mo kí yín o. Olúkáyọ̀dé Agbòjọ́ Emmanuel mo kí yín dáadáa. Lawal Oyèlẹ́yẹ kábíyèsí mo kí yín o, ẹ káalẹ́ o. àjíǹde ara ó máa jẹ́ fún gbogbo wa lágbára lọ́wọ́ Olódùmarè. gbogbo ẹni tó dáṣẹ́ tò yìí lálẹ́ òní tí wọn ò lè dárúkọ látàrí pé nẹ́tíwọ́ọ̀kì ń ṣe ségesège àwọn orúkọ kan ó ti sá lọ mọ́ mi lọ́wọ́. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. àjíǹde ara ó máa jẹ́ fún gbogbo wa o. ní tójú lẹ̀ mọ́lẹ̀. Olúwafẹ́mi Van der Fresh, ẹ mà kú ọjọ́ méjì ẹ kú ọjọ́ mẹ́ta, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ yìí. gbogbo ẹni tó ń gbẹ́tò lálẹ́ òní ẹ tẹ́wọ́ àdúrà. ẹ tẹ́wọ́ àdúrà. àbátalágẹmọ bá dá lórí sòkè gbà. àbámadá kan yìí dá tiẹ̀ kó mọ̀ sẹ́. ọjọ́ tí àkéréjù pẹ́ bá ta egbò ọjọ́ náà ní kànlẹ́bà. àfọ̀sẹ́nu èmi Abíọ́dún Ọmọláwuyì gbéraṣọ lálẹ́ yìí kó o wá jíṣẹ́ fún mi ní wàràwàrà. gbéraṣọ kó o papọ̀ mọ́ tẹnu mi. gbogbo ẹni tó gbọ́ mi gbẹ́tò lálẹ́ òní. ògìrì sákọ́kì ráhùn ìdí ẹ̀ ní ráhùn ire gbogbo nú ayé. ẹ mọ ríre gbà lọ́tún àti lósì ni. àtọ̀tún àtòsì ń lẹ́yẹ lẹ́fi kóre wọlé. àtọ̀tún àtòsì ni rẹ ó máa gbà wọlé fún gbogbo wa o. lágbára lọ́wọ́ Olódùmarè. àníjayé èlé ìran ẹ̀rọ̀fọ̀ kì í rógùn gbóná. bọ́gẹ̀dẹ̀ bá pọ́n tinú rẹ̀ á dẹ̀ dandan. ara ó dẹ gbogbo wa o. àníjayé túláàsì àníjayé tipátipá. ilé òní lé wa o, ọ̀nà òní náà wá orúwó ọmọ pọ̀wó ńláńlá wá sáwéré pèpè ó pèrè pàtàkì wá. ayé ò wá ní bínú èmi àtẹ̀yìn o. ẹni bá ní amáṣe ti wa. orí ìrákò lahun kú sí. onítọ̀hún ò mọ tọ̀run dọ́run ni o. ẹni bá ní amáráyé lò onítọ̀hún ni òníráyé lò. bírú wọn bá kọ́lé ogún yóò wò ó. bí wọ́n bá ra igba ọkọ̀ yóò dànù. ariwo gèè
òun lẹ́yìn náà òun ní pa lọ sájùlé ọ̀run bó bá bọ́ sínú omi ọ̀tá wọ́n máa jálulẹ̀ ní láì gungi lágbára lọ́wọ́ Olódùmarè mo kí gbogbo yín o mọ́tínì wo àgbò mọ́rí ọ̀rọ̀ kan tárúgbó bá sọ ọ́ lẹ̀ adègún títí alẹ́ a máa ṣe adé fún bàbá arúgbó jọ̀kújọ̀kú eléyìí tí ń lọ sọ́jẹ́ ìgbò mẹ́kùn bàbá arúgbó ní tí ó tà kò ní tí ó rà torí àbá òun àṣẹ ló ṣe ń lọ ìgbà tí bàbá arúgbó dọ́jẹ́ ìgbò mẹ́kùn gbogbo tó wá ń ṣe ló ń rí bí idán wọ́n ní bàbá wọn ní sọ olóṣó ni ó lóun ò lóṣó wọ́n ní bàbá àmọ́ lájẹ́ ó lóun ò lájẹ́ wọ́n ní bò ní gbogbo tó wá ń wí ló ṣe ń ṣe ó lẹ́ẹ̀mọ̀ wípé àfọ̀ṣẹ́láwó ní awo ìlú lóṣó àfọ̀ṣẹ́láwó ní awo ìlú lájẹ́ ó níwájú lọ ká foró sí ti fi pa ni ẹ̀yìn làkẹ́ẹ̀kẹ́ fìlú tiẹ̀ sí ti fi jà ó ní ọjọ́ àkéré jùgbọ́n bá tẹ ìgbọ́jọ́ náà ní kàlẹ́pà ìgbà yìí làkùkọ́ dájá gbogbo ẹni ó sùn ẹ dìde ẹ fàṣẹ sọ̀rọ̀ mi lálẹ́ òní èyí tí mo wí ó ti rí bẹ́ẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ tó ní tolúwo tùfẹ́ ní tẹ́jùgbọ̀nà èyí tí mo wí lálẹ́ òní ó dàṣẹ o àwọn tó láyé ó bá mi fàṣẹ sí. ẹ jẹ́ ẹ máa lọlé bàbá mi Adérẹ̀mí Ọ̀sanyìntọ́lá mo kí yín dáadáa ìyá mi Bísíríyù Ahmed Àkànní mo kí yín dáadáa o agbése tó ń lọ lù dárònù àlùkò ṣe tó ń lọ lù kóṣù lékelèké mi ṣe tó ń lọ lù kẹfún èmi àmọ́ sọ ọ̀rọ̀ mi ni orí ń fáwọn ẹ̀dọ̀ ẹ̀ ń dùgbò tútù ìmẹ́jà lálẹ́ odò ẹnìkan ìkórìírí mẹ̀dẹ̀kú rọ́jú ayọ̀ àtàlàáfíà tí mò ń fi yín lẹ̀ sí lálẹ́ òní òní wọ́n padà máa bá yín láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run tá a tún máa mú tuntun sọ ẹ má gbàgbé àwọn ọjọ́ tètò yìí máa ń wáyé ọjọ́ àbámẹ́ta sátidé ọjọ́ thursday ọjọ́bọ̀ àtọjọ́ tuesday ọjọ́ ìṣẹ́gun òun làwọn ètò mi òun ló máa ń wáyé ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o òrùn ayọ̀ là ó sùn àní gbúrò àbúrò síra wa ó dàárọ̀ o.